ìyá àkókò gbọ́n gìdàrí àkókò gbọ́n gìdàrí tí ń bẹ nínú ìlú ọ̀dájú ọmọ àwo mi lẹ́ẹ̀ṣẹ̀ àkókò gbọ́n gìdàrí wàá gbé mi já èyí o ọ̀fẹ́rẹ́ o Ifá àkókò lókun á sọ̀rọ̀ dayọ̀. alájìgá o ọwọ́ àràwí ẹ̀yàn wáyé dára. kí ara rẹ o ti gbọ́ láti òní lọ mọ́tò la ẹnu kó o kí mi mọ́ nítorí tó o bá lọ gbọ́n agbọ́n bẹ torótoró alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé agbẹdẹ́bẹ́jì ayé òun ọ̀run ajíwẹ́dù ẹ̀sìn mìíràn ọgbọ́dọ̀ wẹ́ tiẹ̀ láàjì wòwò gbẹlẹ́gẹ́dẹ́ bá ta yí kó ká gbòǹgbò ọ̀nà wọn a sì takùn gbọ̀ọ̀rọ̀ jánà mọ́ kí n mọ́ o. dúró náà arákùnrin ó ní nǹkan míì tó fẹ́ gbà náà ọ̀rọ̀ yìí a ní kó lè ọ̀sà ò lè mọ̀ sá a ní kó da tọwọ́ rẹ̀ lé ọ̀dà lẹ̀ ó kún nǹkan míì tó fẹ́ gbà ní bàbá ní mọ́ kí ọmọ ò ní kí ọmọ àbí kí ló dé ná kí ni kíkì èmi rẹ gan ní ìṣe mo sì ń pọn lé mò ń kí ọ wá ni mọ́ kí ọmọ mò ń kí ọmọ. sórí tí sìgìdì rẹ ọba tẹ yóò ní kí wọn gbé ń lọ sódò lọ ìwẹ̀ wá wo sìgìdì tí ó sọpá láàárẹ̀ ò wá mọ́ epo rírẹ òrìn àbí wo tiẹ̀ mọ̀ pé ajá tó bá jẹ fún òkété tí ọba kú yọ ya dìgbò lógiri. mẹ́ta láàrin òtún bẹ́ẹ̀ ó sì mọ mí ọmọ èmi náà lánàá kó tó dò ní bọ́ ọba ni mọ́ kí ọmọ ń wò kí ọmọ ńgbẹ̀mí rẹ sì jọ kò sí inú àjọ gbé pẹ́rẹ́gì kan náà kaná nu ó rí mi wò bí ìran èmi àwa la kíyẹ ìyá ara rẹ̀ á sì ń kí àpọ́nlé ó ní mọ́ kí mọ́ wò kí ọmọ. lápò ọmọ wà fọ́ bí ìbọn ó rí mi wò kí ni yóò mọ̀ mú kéke kò burú. yín lẹ́wà. ẹ káàbọ̀ rẹ. ẹ ṣe lọ bá ẹlẹgbẹ́ yín níbi tán ti ń ṣètò ọdún ìjẹsù. ṣé kí wọ́n fẹ́ ṣe ọdún ìjẹsù lọ́dún ìṣà. ọdún wo lẹ ti rí nílẹ̀ yìí náà sọdún ìjẹsù ṣe ti rí. àwọn òrùn kan fẹ́ sọ ọdún ìjẹsù. àwọn ògbọ̀n kan wà bá a lọ gbọ́n ẹ̀ fún mi. ṣé lóòótọ́ náà fẹ́ ṣe ọdún ìjẹsù lẹ́yìn ọdún ìṣà nítorí ìjà tó wà láàrin Dágunrán àtàbẹ̀ní Agbọ́n torí èmi rò kàn fẹ́ sọdún yìí o. gbogbo òdùn ẹ̀jẹ̀ àfilẹ̀ èmi ò lọ bìyà mi nílé. tèmi náà bá délé mi ò lọ bá yà mí ẹja mọ̀ sí mi. kábíyèsí o. ó ṣeun àdùnní. kádé ọpẹ́ lórí. ó jèrè. kí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀. àṣẹ. ìgbọ́ ọdún kan. kábíyèsí àkíyèsí kan mo mọ̀ fẹ́ pè fún lórí ìlú yìí. ibi ìlú ìgbà lọ òye mi o mo mọ̀ pé bí èkánná bá sì ń bẹ níka ẹkùn kò sí ẹranko kẹranko tó lè fọ́ rẹ mú sí rí. òun lórí fá fún ọ̀rọ̀ Àbẹ̀ní Agbọ́n àti Dàmọ́rú. bẹ́ẹ̀ ibi tá a kọ́ni méjì bá ti ń jà koríko obìnrin ọmọ parẹ́ kábíyèsí kò sì bàjẹ́ lórí àwọn bàbá yín kò sì ní bàjẹ́ lórí yín ẹ wá nǹkan ṣe sí o àkíyèsí mi nù. kó àfiyèsí purọ́ ìgbéraga lọ́pọ̀ ń di ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni bàbá mi Àrẹ̀mú ibi tẹ́ ẹ bá wà ilẹ̀ ẹ̀rẹ́ ó ní àtọ́jú gbálé o bí tó kó gbó bí ògbó àmọ́ kọ̀sẹ́ni tí ò lè wúlò fún ìlú inú àwọn méjèèjì bí bẹ́ẹ̀ kan ń ti fi ìdá ọba lé wọn kú olùlù àmọ́ ohun àgbàlímọ̀ tẹ̀lé ká tọ́jú gbálé báyìí àti gbìyànjú àti yàn gbìmọ̀ lórí ọ̀rọ̀ yìí kó lè tán Àbẹ̀ní Agbọ́n òkúkú ní wàhálà nínú Dágunró lóògùn gùn òun lakọ tí agbára ń ṣe níwín ìgbà míì gan tí a bá wá ròyìn ọ̀rọ̀ ẹnu ẹ̀ àdàbí ìpọ́ fẹ́ fọwọ́ lọ̀ mí mú ṣùgbọ́n wọn náà sọ̀rọ̀ ní ìsìn oko tán pé bí ìkànnà bá ń bẹ ní ìka ikùn olùsẹ́rẹ́kù tí ọ̀fọ̀ rẹ̀ mú ìbẹ̀rù èyún wà èmi náà wá ń wò ó gbogbo wa náà la kúkú lọ́jọ́ ọ̀hún lórí à ń lò ó lọ náà nù ẹnìkan ọba bọ̀ mọ́ kálukú ń bá a lọ ni bẹ́ẹ̀ni torí náà kọ́ a rí bá yanjú ẹ̀ lérò elédùn àwọn fún ìṣẹ́. Ìjẹ̀bú ṣé sì ń gún un nípa ọdún ọ̀la sùtá sí inú òbí wa yìí omi inú nǹkan mi ẹ̀rù sì ń bà mí o torí pé ìjà ti ń bẹ láàrin Àbẹ̀ní Agbọ́n àti Dágunró ẹ mọ̀ pé Àbẹ̀ní Agbọ́n ní ó sùn sùn Dágunró ní ó là sùn gbọ́ láti wá sí àwọ̀ tí ń bẹ láàrin wọn. èmi rò fọ́ náà tọ́ mi jà ó bá jẹ́ fọ́ náà ti tọrọ mi jà kábíyèsí àti parí ọ̀rọ̀ yẹn àti tán. gbogbo wa la mọ̀ pé Àbẹ̀ní Agbọ́n òní ó sùn sùn àbí ibi tó ń bọ̀ lọ́wọ́ Dágunró ni ó sì la kó tó di pé kábíyèsí fàṣẹ sí kò burú ṣèbọ̀dọ̀ náà ló kú fẹ́lẹ́fẹ́lẹ́ kó dé. ọ̀dẹ tán o.
á gbéra ni o á wà lọ sáàfin kábíyèsí ọba parí ẹ ní ìtòbí ìnòbí kó tó di pọ́dọ̀ lásùn dé. ká má jẹ ọ̀pẹ ìtorí dé. tọrọ gidi ò sọ. òní náà ọ̀sẹ̀ náà láàyè bí ogun tó nílẹ̀ báàbí ó yọjú sí màá rẹ̀ gbogbo ẹ̀ ó tàn lẹ̀ náà ni ká tó padà sí ìlú òdìdí. mo pé lọ́la ọ̀rẹ́ ìjọ mẹ́ta. Làbákẹ́ Làbákẹ́. ọ̀rẹ́ mi káre o ó dàbọ̀ o. Làbákẹ́ ọmọ ìdí sára o tó wá rí pàǹpà. ẹni mo pé lọ́lọ́ rẹ̀ rẹ̀ sí tó rò pé sátúndé lè fẹ́ wọn. àbí wọn mọ tí ń lọ́nù ìlú wa yìí. ọmọ asúmọ́gidó ọmọ atúmọ́kì jáwọ́ ọmọ asúmọ́gbò bí ẹkẹrẹ ṣàgbà mọ́kìrún ọ̀sọ́dẹ̀ ẹ̀gbọ́n dílẹ̀ ọ̀kápò mọ̀dún kò tìrá pẹ̀lú asúmọ́gidó abápò yọrùn lẹ́nu ọmọ ọ̀bọ́sọ̀ọ́lẹ̀ máṣọ ọmọ ọ̀bọ́sọ̀ọ́lẹ̀ mọ́ṣáàkì ọmọ ọ̀bọ́sọ̀ọ́lẹ̀ mọ́ṣẹ̀díyẹn ń kóló ètì àárí tó wá fojú mi sọ́nà tó bá wù. bá mi kò rí bẹ́ẹ̀ ẹ̀yin náà mọ́ṣẹ́ tí mo lọ sí lọ́hùn tí mi bá sì parí ẹ̀ ń lè wálé àti wípé mo ní kí n pa gbogbo ẹ̀ pọ̀ lásìkò ọdún mi ló dé ń pẹ́ ẹ̀ mọ́ bìrẹ̀. orí ìyá rẹ̀ yọ tó wálé ọba wa mọ̀ wálé ọdún wo ọba rí mi nílùú tó wà ní kedegbe báyìí ọ̀kárì ọ̀dà àti sọdún ọdún ni ó tún ṣe tẹ̀ ní bó wà lè ṣe jẹ́. ìdáná ṣubú láyọ̀ náà ni pípẹ́ tí mo pẹ́ lọ́hùn ara tó mú pẹ́ náà rè ìyàwó àfẹ́sọ́nà mi náà ni. ìyàwó àfẹ́sọ́nà rẹ ilé ọmọ yìí ọ̀là bàíkà òní gbùrìngbùrìn kọ́ ọmọ jíjóyà ọmọ aráyé òní fẹ́ gbà fún ọ lóúnjẹ ojú rẹ báyìí láàfin wowó òjòjò ní ṣòwò kówó ọmọ nàjà kókó kó lára ọ̀tàrí aláàrẹ ó lè ṣòwò yóò lè sọmọ ọ̀kárì wọn dé ọmọ ìlú yín bí ọlọ́ ìlú tó ti ń ṣiṣẹ́ lọ́hùn sọ́mọ ọbẹ̀ ni. bá mi níta ẹ fẹ́ ni mo mú wálé níta ẹ sì ń yọ lẹ́nu lórí ẹ̀ náà ni mo sì ṣe ọmọ ìlú wa náà ni. ìlú mi ni. ọmọ ìlú wa ni. ń gbọ́. ọmọ ìlú wa ń bí báyìí náà. ọmọ ilé wo wọ. agboolé Kúdáìsí. Kúdáìsí ọmọ ilẹ̀ ń jẹ̀yàn nílùú mi ni tá ń bí ọmọ ẹ̀. Abẹ́nẹ́nẹ́. Abẹ́ni wo. Abẹ́ni asáwó. Abẹ́ni aṣáwó. Abẹ́ni ọmọ yìí ti kú. kúkú ó ti kú lóòótọ́. wọ́n dáràn. Abẹ́ni wọ́n pè ọbẹ̀ mo sì bá ọbẹ̀. bó o. ọ̀pá ńlọ́mọ Abẹ́ni. èmi kí mo pa ìjọ olóbu jẹ́ ọjà pọ̀rọ́dé yìí ni. àbọ̀ ọmọ pé ẹni abábápá lọ́wọ́ rẹ̀ lọ́ọ́ yá ni. kí mo fẹ́ pọ̀ fi ṣe mí tí ń fi pọ́ lọ́mọ. ogun lọ fẹ́ dálẹ̀ yìí o. mo ronú ba ìdágun ro ń gbẹ̀mí rí ọjà àìsàn tara wa kí mo fẹ́ pa fún èmi kí mo pa ọ̀rẹ́ mo ṣe mo fẹ́ kémi náà kí n fi gbé délé ni. ọmọ jẹ́ ń sọ̀rọ̀ etí bí ẹ. ogun ńlá lọ dálẹ̀ yìí Abẹ́ni ọ̀pá ńlọ́mọ. èmi kọ́ mọ̀mọ̀ dáràn. tí o ṣe nǹkan. adidama mo bójú lọ jà. ọmọ Abẹ́ni nìwọ ọmọ Abẹ́ni ni ọ. ìyá mi jẹ́ bí wọ́n ṣe ṣe yìí o. kò sí nǹkan kan ṣé bàbá tí mo mọ̀ bàbá mi ni mo mọ̀ wàtá lè bọ́sì wa hàn wíwọlé náà wọlé ọbẹ̀ fún ọlẹ́bùn ni. ọkọ mi Àjọkẹ́ tètè lọ bí mo wọn mọ̀ pẹ́ o. ìyá mi mo kàn tiẹ̀ gbọ́rọ̀ kan láàrin rẹ̀ wọ́n ní ọdún ìjẹsùn tá a fẹ́ ṣe pé kò ní í ṣe é ṣe mọ́ ìyá mi kí ni ìdí o. òótọ́ ni èmi gan ń wò bẹ́ẹ̀ torí pé ọdún ìjẹsù wa yìí ìyá wa Abẹ́ni Agbọ́n àwọn ni wọ́n ò sunṣu Dágunró fún ẹ̀ òun ni yóò láṣu àwọn méjì sì ló wà lẹ́nu ìjà yìí bóyá ni ó ṣeé ṣe. tó bá wá rí bẹ́ẹ̀ ìyẹn ò mú láàrin ìlú kò ní sóúnjẹ mú ìyá mi. ìyẹn ò mú láàrin ìlú kò ní sóúnjẹ. lọ́bí mo rán. ọdẹ mọ́bìnrin ìyá mi lọ. òkú oúnjẹ òṣì. bàbá mi ò lérò burúkú bàbá mi mà ní tọ́jú rí mi ti pẹ́. ẹ kú kalẹ̀ o. ẹ sọ bó ni dáadáa ni pẹ̀lẹ́. bàbá ní kí n mú arábìnrin kí n mú mi. bàbá tán kí mo sọ aníbà mi fẹ́ bọ́ sọ̀rọ̀ ni ó rí i pé gbogbo bá lọ tó bá dọ ọ̀dọ́ mọ̀ rẹ ní ẹ̀sẹ̀ wọn ó di ẹrù lé ọ lórí bàbá mi mà ní bàbá mi Dágunró alájìgà oògùn tẹ̀lé ẹ́ wọ́n wá ń bẹ̀rù èmi tí n ò ní bàbá rádaràda mo ti lọ láti ẹjọ́ yìí mo kẹ́rù wá
ó mọ̀ pé bàbá mi fẹ́ súre fún mi yóò fún ọ lẹ́bùn ni. iṣẹ́ ti gbọ́ nípa bí àwọn omido ṣe máa sọ fún ọdún ìjẹsùn tá a fẹ́ ṣe nínú ìlú wa yìí àbá àwọn omido ò ní máa sọ ni. èmi ò rò pàṣọ lọ́dún yìí o torí àwọn alágò ò tí ì lágò. kí ló ń ṣẹlẹ̀. fẹ́ ní ògbọ́n tó ṣẹlẹ̀ nílùú yìí Dágbóró àti Àbẹ̀ní tó ń jà. torí Dágbóró àti Àbẹ̀ní agbọ́n tó wá ń jà ṣé torí ẹ̀ làwọn omido ò ní máa sọ nílùú wa yìí. bá a bá sọdún ìjẹsùn yìí àmọ́ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀jọ́. bá a ṣọdún o bá a lè ṣọdún o ó dìgbà tó bá lágò. ó dẹ́rọ ìyá mi rẹ̀ ń kọ́. bàbá mi kọ́kọ́ rẹ̀ ní músẹ́ mo mọ̀ pé ẹni ń bínú wọn. sọ fẹ́ gbọ́ tí wọ́n sọ fún ọ ó sì mọ̀ pé mi mo bí ọ ó yìí sọ máa lè ọmọ tó mú wá kì í ṣe ìyàwó rẹ o sórí ìyá tó bí òun ló ṣe ikú pa Démọ́lá àbúrò rẹ ìdínú tó fi lè fẹ́ wá wo ajá rẹ ó ti rìn tẹkùn wá báyìí ẹkùn ṣetán tí ọkọ̀ ńlá wo bí mo ṣe wá mú mo lọ fi pamọ́ ni èmi náà gbẹ̀san. lórí tó àti lódodo àbúrò rẹ tó kú ó dùn mí ẹ bá wo ti fẹ́ tẹ́ ẹ ní sí mi ẹ má pa á ìjọba mi. tó bá súnmọ́ mi tí n bá di ìgbàjú wọ̀ tí n bá di ìgbàjú tí mo di ṣé èmi lè rí ọmọ tèmi mo lè ríra lọ́jà ọ̀rọ̀ tèmi àti ẹ̀kọ́ ọ̀hún wọ́n gbẹ̀san wọn náà mọ̀ pé tí n bá ti fẹ́ náà mi sọ kò tún padà mọ́. èwo láriwo ìyá tó ń pa ibò ti jẹ́ àbí kí ni ní ìsìn. ìyá wa dákun ọkọ mi. mo ní kí yín náà ni kí n sì kí mo pé lọ́lá tó dé. mo pé lọ́lá mo pé mi. kéde kéde. mo pé lọ́lá ọmọ yín náà ni. yá adé ọmọ mọ̀. mo róhun àti Fátúndé tó ń lọ lé Dágunró láàárọ̀. èyí mo pé tèmi. òun àti Fátúndé ọmọ Dágunró. kódà àjọ sọ̀rọ̀. ọ̀dà kò tí ì wá wọlé o bóyá wọ́n ní nǹkan kan tí wọ́n ń ṣe ń bẹ̀ ni ìgbà tí ó bèè di ọwọ́ ọ̀rọ̀ lẹ̀. ọ̀padà wà á kọ́ rẹ̀ rẹ̀ ẹ ṣeun ìyá wọn. ìyá ìyá mi ọ̀kàrẹ̀ o. ọmọ yóò sì wá sọ fún mi pé òun ò dùn lónìí o. ǹjẹ́ dídí ọmọ yóò mọ mú fún ọ lọ́wọ́ bá yìí mo gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. kò burú bẹ́rù bá kòkè tó kọlẹ̀ ó tún níbi ká gbé sí i n ò gbọ́dọ̀ lọ bí tí ń lọ ìlú ilé làtò tí jókòó déjì. Alao Ìṣọ̀lá ọjà bá ń tó mọ bọ́lé wọ́n mọ̀ rí ọ. máa bọ̀ ń ta ọjà bá mo ṣe bọ́lé ń bẹ Alao. aya rẹ tó sì mọ ti ṣẹlẹ̀ láàrin ìlú ó ní mo bóun àtàbẹ̀ ní agbọ́ntọ́jọ́ ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ọmọ rẹ̀ fún wípé ọmọ Dágunró ó ti mú ọmọ Àbẹ̀ní agbọ́n lọlé ó sì mọ ìpàdé tó bá wọlé ẹkùn yóò fẹ́ jẹ̀wẹ́ o. orí pẹ̀lú Àbẹ̀ní agbọ́n. dùgbẹ̀dùgbẹ̀ ti mélòó kéyì tó bá ilé bẹ́lẹ̀ pì àtàrà alẹ́ àtàrà oko yóò kàn wọ́n o yóò àwa tá a sì jọ́rẹ̀ rẹ̀ tá a sún mọ́ àgbọ̀n orí nǹkan báyìí ká mọ̀ sọ fún ọ o bá a yá rẹ sọ̀rọ̀ o mo ní kí n wá sọ fún ọ o. ọmọ ṣeun kí á ní ọmọ ìfẹ́ yá yìí tó sì mọ̀ pé àwọn méjèèjì wọn ọ̀rẹ́ tẹ́lẹ̀. kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Dágunró àti ọmọ Àbẹ̀ní agbọ́n. mo pé lọ́lá. mo pé lọ́lá. nígbà ló obìnrin ìjáde tí ò sọ fún mi. kò sínú ilé. kò sínú ilé. ọ̀dà àbámu bí o ṣe sínú ilé o àmọ́ tèmi rí èmi mo wá sọ fún ọ a sì lè rí irú àwọn àtàjọ́ rẹ̀ ká mọ̀ sọ fún ọ tára alẹ́ ẹni bá sì ń jẹ kòkòrò tá a bá wí fún ọ̀rọ̀ wúrọ̀ ò ní já sùn lóru o ẹni mo ní wá sọ fún ọ bá a sọ̀rọ̀ o báyàwó rẹ sọ̀rọ̀ o bá a sọ̀rọ̀ èmi rí ọ̀nà o. o ṣé o. mo rí ọ̀nà o. kí ló wá kan ọmọ yìí pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Dágunró. ṣé o sí o. Fátúndé lèmi ọmọ bàbá wa Dágunró mo pé Lọ́lá rè ọmọ ìyá wa Àbẹ̀ní àwa méjèèjì àwa àsọdún nílùú yìí àfẹ́sọ́nà mi ni nígbà tí mo dé mo dọ́dọ̀ bàbá mi láti ṣàlàyé fún ọ gẹ́gẹ́ bí wípé ìyàwó àfẹ́sọ́nà mi rèé bí bàbá mi ti fárígá wọ́n ní
ìyàwó Àbẹ̀ní ni wọ́n pa àbúrò mi tí ń jẹ́ Adémọ́lá. Báyìí ni wọ́n ṣe bínú tí wọ́n dè mọ́lẹ̀ láti pa. Ọ̀nà yìí ni mo gbọ́nà ẹ̀bùrú láti lọ tú. Mo sì mọ̀ pé tútú tí mo tú ó léwu. Ẹ ló jẹ́ kí n máa sábà kábíyèsí. Ara ń tà ń wí rèé ọwọ́ pé ẹ pa àṣà tì ẹ bàṣà jẹ́ níje lò ó tá a bá fẹ́yàwó níṣu lọ́kà láàfẹ́ ọkọ lọ bí wọ́n gbé bíyàwó ẹ̀ yóò rí ìfarahàn wọn yóò kó èèyàn ẹ̀ lọ́wọ́ sọmọ pé bí ọba dàrú kò ní pẹ́ báyìí ṣùgbọ́n ẹ bá ti ráhùn náà lẹ́ẹ̀ ti heṣọ àpò ètò ẹ̀ ló yí ọ lápò yìí ọ̀tá làwọn tó tẹ́ tí wọ́n jọ bí yín ń ṣe bẹ́ẹ̀ bọ́ bá jẹ́ pọ́n náà bá rò ó pẹ́yìn ní dàkúkọ ọ yẹ wọn ó fi ń ṣèparí ìjà kí kálukú ó mú tiẹ̀ mọ́ra abiyamọ mojú kò bódò lọ ìwọ ọ̀fẹ́ rí kíní ọ̀múdélé òtú lóríṣo ìwọ ní ọba fọrùn di ipò òtú òṣè tọrùn fókun kó pọ́ máa lọ́tì ẹ̀ ó lè ṣe ọmọ àkẹ́ lọ́ba ọ̀dà ẹ̀wọ̀nù ká lọ́dọ̀ mi ẹ̀ lè jókòó bẹ́ẹ̀ ẹ má ṣe é lọ o wọ́n ti máa wá yín o tó ti inú bàbá rẹ lé o. ọmọ ìdá ìwọ wá kàwé kọ́kọ́ lọ sí ilé Àbẹ̀ní Agbọ́n ìpè mo ní ọba mi ní ìní ìsìn kó o sì ya ọ̀dọ́ Dágunró kíkọ́ máa tẹ̀ lọ́ba ìbọn o kò sí ọ ìpè mi rẹ̀ lọ́rọ̀ ó dákun o ohun tó bá rí ní ìkọ́kọ́ ṣe sùúrù èmi ni mo dá kó fi fún mi síra lọ. Àbẹ̀ní ṣé bóun ṣe ń pera rẹ o tó bẹ́ẹ̀ ìwọ ló wá lu agbára wá túyàn nínú túbú mi. yé ọ̀dà èmi ọ̀wà jẹ́ kó mọ̀ pé nínú gbogbo pọnmọpọnmọ tí ń bẹ ní ayé abuké ńlọ̀gá àgbà nítorí àtọ̀sán àtòru àtòjù àtẹ̀rún lábuké fi pọnmọ tiẹ̀. Àbẹ̀ní tí ìbá wá ṣàkúpọ̀ ọkú tí mọ̀kẹ́rẹ́ gbé tán lẹ́gàlà èmi ni wọ́n fẹ́ máa bá fà láàrin ìlú yìí. àánú àwọn ẹbí rẹ̀ àánú wọn ṣe mí o ó rí nǹkan tí wọ́n fojú èmi mọ̀ ní. ọ̀dà ajígbére kò òjì kùtùkùtù yọ̀dà òǹdè ọlọ́mọ lójú dẹ wọ́n wàá jẹ́ kó mọ̀ pé àwọn tó ju ọ lọ lójú òjé ntí èmi pẹ̀lú rẹ̀ ó fà nínú ìlú yìí tí wọn bá rí kó di òkú kó wọnú lẹ̀ báyìí wọn ò ní padà lẹ́yìn rẹ̀ èmi kìíní ìmọ̀sọ bẹ́ẹ̀ èmi ọmọ asúmọ́gẹ́jú ọmọ asúmọ́kẹjà wa ọmọ asúmọ́gun bí ẹ̀kẹ́rẹ́ ṣàgbà mákìrín ọ̀sọ́dẹ ẹ̀gùn dilẹ̀ tí mo ká pọ̀ ọmọdò tí mo kó tìrá pẹ̀lú asúmọ́gẹ́jú abapọ̀ yọrùn mu lẹ́nu èmi ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ máa ṣọ ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ mu ṣàkì èmi ọmọ ọ̀bọ sọ́ọ̀lẹ̀ máa ṣe ìdíyàn kọ́ ló ti mọ ọrọ́gbùn mù kan lé olórí ọdẹ òfò kún ṣòkòtò ṣòkété mẹ́dìbàbà ògùn dáìsí èmi abisu ta mẹ́ta lábàtọ̀ ní bàbá tèmi ló bọ́ sájà obìnrin tó múṣu tó egun yẹn jẹ ọ̀gbàlẹ̀kẹ̀ lọ́ọ̀rẹ́ bọ̀dé ogbogbo lọ́wọ́ àtàdé bàbá mi la kìkìkì tá a lè kìtọ́ tá a fi sorin kọ ìwọ Àbẹ̀ní. èyí ti fọ́fọ́ gbọ́dọ̀ lọ pàṣẹ mẹ́ta láàrin òtún bá igbá ni wọ́n pẹ́ nìkan ìfàgbọ́ bí mo bá bọ́ sọ lẹ́rọ̀ tó ọ̀bà gbọ́ ọmọ rẹ̀ ni mo pẹ́ lọ́la tèmi ẹnìkan ìfọmọ rẹ̀ bọ́ rẹ̀ tá a bá ti mọ́ pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan àgbèjú lẹ́ni bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. wọ́n sọ fún ọ pé ajá dúdú ni mo ti diwọ́ àgbò dúdú ni mo ti dóògùn wo òfúà ni mí láwùjọ òbí bá a bá pa ìgbà òbí fóòṣà ọ̀tọ̀ láyọ̀ tó fún wa sí èmi ti di òfúà láwùjọ òbí kò sí tírù rẹ̀ ó fi. padà mo sọ bẹ́ẹ̀ mọ́ ìwọ àti ta ni wọ́n ní bàbá dá súnkù bàbá rìn súnkù bàbá obìnrin bìnrin abìnrin súnkù súnkù ó jí fáfọ́ ọ̀run nílà níjọ́ tí bàbá ń gbọ́ àgbàtà ẹjọ́ wọ́n tó bá ṣe sí ìṣe tèmi ni ọ̀dúndún oko ló ní ọmọ lè dùn àlọ́fọ́ oko ló ní kó ọmọ lè fọ́ torí pé panu máa bọ̀ ní máa bọ̀ panu máa bàfẹ́ ní máa bàfẹ́ àjà tí ọlọ́mọ inú ìgbóhùn òrìṣà ṣàǹgẹ̀lẹ̀ tí ọ̀run mi. wọ́n ní ọ̀nà olókùn kan òun kókó tọ̀ràn yàn òun gbòǹgbò ńlọ dífá fún àrà àjàmọ́jẹ̀bi àrà pagbẹ́ ni ó jógbalẹ̀ ó pagbẹ́ yàn wọ́n ní wọ àrà ò jẹ̀bi àrà lòun ò ní jẹ̀bi wọ́n ní nítorí kíni ó nítorí ẹ̀gbọ́n ṣàpàná ní jẹ́ bọ́ bá pa ni wọ́n ní baba mo dúpẹ́ òun àrà ńkọ́ bóun bá pààyàn wọ́n ní baba mo ṣeun orí aládé ẹgbẹ́ òní jẹ́mi ọ̀jẹ̀. ó tó ń bẹ̀ wọ́n ní akítọ̀nà dà ó akítọ̀nà fọ́ọ̀n òfìràn jẹ́kùn tó bá lè dìjà kó dìjà kí kálukú gbalẹ̀ bàbá wọn lọ ó dífá fún akínso kínní níjọ́ tó má jókòó ọ̀run mi là ní kíni lọ́sùn láti ó ní nítorí àwọn ẹni ibi ni wọn ò jẹ́ kó wọn gbẹ̀mí ó wá ní tó bá ṣe bí ìṣẹ̀ṣẹ̀. pátápátá báyìí lómi ìpòrò náà
ọ̀pọ̀lọpọ̀ òjò ní porú ọ̀gbẹlẹ̀ mọ̀nàmọ́ná kì í ṣíjú wẹni tí ń pàǹtẹ̀ bọ̀rọ̀ ìṣíjú Olódùmarè ọkọ ló ní kí n máa kọ́ lóminú àfòmọ́ ló ní kí n máa fọ̀ láyà bọ́mọ aráyé bá ń gbódò ìdágìrì amọ̀dálẹ̀ lẹ̀ bá kù kọ́ bá kọ jẹjẹrẹ nímúre ìdí rẹ̀ bí Ṣàngó bá tẹ̀dọ̀ lókè gbogbo ayé ní sákìjokìjo bá ara bá sọ takọtabo ńlẹ̀ rúbà aṣẹ́ lóní ọmọ ṣẹ́ka. lórí ọ̀sáká lórúkọ tá à ń pe egun ẹ̀ẹ́dàyọ̀yọ̀ lórúkọ tá à ń pe ẹ̀jẹ̀ ọ̀sákòkè sákòkè lórúkọ tá à ń pe ẹ̀mí awo òbí kan ṣoṣo ni wọ́n ń jẹ lálẹ́ di ọ̀run ó kọjá lọ sọ́n bẹ́ẹ̀ lọ bá wọn jagun. ọ̀tún mi àbá ó dáfá fún wọn lálẹ́ di àbá òsì mi àṣẹ dáfá fún wọn lálẹ́ di àṣẹ àtọ̀tún àtòsì ọ̀gbọ́dọ̀ rúbọ àìmọ́dà dáfá fún wọn lóde mọ̀tún ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́ èrè eléré èpè elépè. ó tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ lónìí òní àjọkò sí lónìí èmi rẹ tó bá kú ọwọ́ kàdán tó bá kú ọwọ́ kàdán yóò fi rọgbà yìí ni bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ṣé mi lè ní kábíyèsí ọba wa ládé wọ́n fi adé ìránṣẹ́ sí bàbá wa Dágunró àti ìyá wa Àbẹ̀ní Agbọ́n wọ́n ní kí ẹ máa tẹ̀lé adé ìbọn láàfin kára ó lè bàbá o. mọ kọlọ ìgbà mi lójú ọ̀nà ó rí mi wò bí ìran ṣé mi èmi rẹ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ojú ogun lẹ tó bá wá Dágunró nílé alákìjà ogun. èmi mo ní o pè wá ibi yòówù ẹ ti lè máa bọ̀ nígbà tí déwájú ọba òun àwẹ̀ ẹ má jẹ́ kí Odùduwà ọ̀sán yín láàké ẹ ṣọ́ra yín o kí ni tiẹ̀ ń ṣe yín gan ẹ ju gbogbo ẹ lọ yàtọ̀ sí ìtẹ́njọ́ ń fà ó ti ràn gbá ó ti ràn wo àwọn ọmọ kan mo rí nísìn èyí obìnrin jọ ọmọ rẹ Àbẹ̀ní èyí ọkùnrin jẹ́ ti Dágunró wọ́n wá là ń so olólùfẹ́ àwọn ara wọn là ń wá sọdún níwọ̀ Dágunró wá gbọ́ pábẹ̀ní ló ní arábìnrin lọ́ba mú lọ́ba so mọ́lẹ̀ olóò fẹ́ fi dí ipò ikú ọmọ rẹ̀ ọ̀fẹ́ pa ọmọ náà wá ríbi túra wọn ní ń sábọ̀ ṣé Àbẹ̀ní pọ́nmọ́ ẹ rí ni. kábíyèsí ọba láyé oko mọ lọ ewé mọ́fọ́kànmọ́ mi mo rè já nígbà tí wọ́n ń padà bọ̀ mo ṣe bá òkú ọmọ mi lọ́wọ́ Àbẹ̀ní Agbọ́n nù ẹ wo ó ti fẹ́ yọ ọ̀bẹ ó fẹ́ yọ nǹkan lára rẹ̀ ni èmi mọ̀ kó fẹ́ yọ nǹkan lára rẹ̀ ni nígbà mo wá débẹ̀ wọ́n parọ́ fẹ́mi pé jòló bùjẹ ẹ̀yin náà gbé wò. ń gbọ́ Àbẹ̀ní. kábíyèsí kí mo fẹ́ fọmọ rẹ̀ pípa ṣe ńgbè mi rẹ̀ sọ̀tà wọ́n po dídí èèyàn láì sẹ́ran oore ni mo ṣe. ìyá ti ń kàn mí lẹ́nu kàn mí lẹ́nu. bí mo bá ti dé ní ìsìn gbogbo nǹkan àpòrọ́ náà ni mo ti pèsè bí mo bá ti dé ní ìsìn á ti dé abúlé lọ wọ́n lè rí bọ́ fi nǹkan sí ìyẹn jẹ́ǹdì báyìí ìyá ti dì báyìí oró rẹ̀ ò fi ní dé ibi okùn ẹ̀mí rẹ̀ ńlẹ́. dìde mo ti dé mo dáràn irọ́ ni ẹ gbà mí mo dáràn mo gbé ìran mọ́mọ́ kù yájú dákun yájú. ọmọ wo nu. Dákunró yóò dà fún ọ bí mo ṣe kàn kú èmi náà ń bọ̀ láti ọ̀nà ẹsẹ̀ àlàbá yìí ni mo kàn kú ó ní ejò ló bù ń jẹ. Àbẹ̀ní ọmọ yìí ti kú. ó ti kú lóòótọ́. mo dáràn. Àbẹ̀ní wọ́n pè ọbẹ̀ mo sì bá ọbẹ̀. bó o. ọ̀pá ń lọ́mọ Àbẹ̀ní. èmi kí mo pa ejò ló bù ń jẹ ọjà pọ̀rọ́dé yìí ni. àbọ̀ ọmọ pé ẹni abábápá lọ́wọ́ rẹ̀ lọ́ọ́ yá ni. kí mo fẹ́ pọ̀ fi ṣe mí tí ì fi pọ́ lọ́mọ. ogun lọ fẹ́ dálẹ̀ yìí o. mo ronú bá Dágunró ń gbèmí rí ọjà àìsàn tara wa kí mo fẹ́ pa fún èmi kí mo pa oore mo ṣe mo fẹ́ kémi náà kí n fi gbé délé ni. ọmọ jẹ́ sóore jí bí ẹ. ogun ńlá lọ dálẹ̀ yìí Àbẹ̀ní ọ̀pá ńlọ́mọ. èmi kọ́ mo mọ̀ dáná tí mo ṣe mi tọ́ ni mo sunkún wọn mò ń kí á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. tó bẹ́jọ́ ọba sun ọ̀ká fífẹ́ lẹ́jọ́ ẹ̀yin ìjòyè ọ̀rọ̀ rẹ o. àbíyèsí o ẹ wo Dágunró ló yẹ abẹ́ o ẹ mọ̀ pé kò sẹ́ni tí nǹkan yìí lè ṣẹlẹ̀ sí kára rẹ̀ ọmọ gbóná okun gbó ruru káwá ruru ẹ̀bẹ̀ tá a bẹ́ẹ̀ nù o kọ́yà abomi sùúrù mu. kábíyèsí olúwa mi kẹ́ rí oore làbẹ̀ní ṣe tó fẹ́ dìbì sí lọ́wọ́ yìí Àbẹ̀ní ò ní sóore gbábí. ọ̀rọ̀ rẹ yé mi Àbẹ̀ní kì í ṣe pé wọ́n fọ̀rọ̀ yìí dá ọ lẹ́bi ṣùgbọ́n tí ìbá ṣe yí pé ìwọ náà jẹ́ obìnrin tí nǹkan ńlá ń gùn ọkùnrin bá bi nílé ìrọ̀rọ̀ tá a bá jẹ̀bi sùúrù náà là á fi ṣe tá a láfẹ̀rú kan tí ò ní bọmọ jẹ́ àbí kábòkù ọmọlú èèyàn ká má lè fi sùúrù ṣàlàyé bó ṣe wí fún àyè lónìí ọ pé bẹ́ẹ̀ lọ ṣàlàyé ńjọ náà Dágunró náà ò ní bínú ọba mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe rí ntẹ́ẹ̀fì ní jìjà ìmọ̀ ọ̀kan sojú mi rí n ó sì fi ṣètàn pa láyé ìgbà náà ọjọ́ ti fẹ́ bọ́ sí. àṣẹ bàbá. ò ní sáwọ́ sí ọ. àṣẹ o àṣẹ.
kí ni àbálọbábọ̀ ètùtù tẹ̀ sí. àdúpẹ́ ẹbọ fín ẹbọ dà àmọ́ àwọn aráàlú sọ̀rọ̀ ìdílé alámì ló ti gbọ́dọ̀ yan ọkọ. èwo ni ìdílé alámì. ìdílé alámì tí àwọn aráàlú ń sọ ìdílé alágbára èèyàn ni. ìdílé alágbára. tí ọkọ tó fẹ́ ò bá jẹ́ alágbára ó sì gbọ́dọ̀ jẹ́ ọmọ alágbára ní ìfẹ́. wọ́n ní tó bá ti lè ṣe é báwọn ti ní ó ṣe yóò rí bó ṣe yóò rí lẹ́bọ̀ ọba fín lẹ́bọ̀ wà dà ní ọba bá wọn jó lóde ìlóyún yóò sì tún bá wọn yọ ọyọ ọmọ níbi àlọ́mọ ti ń yọ yóò fi inú so yọ fẹ́yìn gbọmọ kan kò yẹ kó ti gbé. yóò jẹ ọsẹ. àṣẹ kábíyèsí. ò ní sáwó sí i. àṣẹ o. ìwọ àwògbè àrínúróde olùmọ̀rin ọkàn mo fẹ́ mọ ohun tí ń ṣẹlẹ̀ sáwọn tí mo rán ń ṣe gan. abẹ́yìn rárá yẹ̀yẹ́ mi o gbọ́nkánlẹ̀ tán ra bàtà lóru ẹ ti ṣe wá rẹ́mi iṣẹ́ tí mo ní kẹ́ lẹ́ka tọ̀dọ̀ tèmi ẹ̀yìn kẹ́ ẹ pé sọ fún ẹ̀mẹ̀wọ̀ ọ̀dọ̀ mi kẹ́ ẹ pé wọ́n ṣe fún yín wọ́n ti ṣe wọ́n ti ṣe àwù èyí náà mọ̀ pé igbó dí gágá lọ́dọ̀ yín ní déédéé wò ó lè rí mẹ́rin kankan mọ́ ògbó ti dé gbọ̀ǹkan láti ra bàtà lọ́rùn yèyé mi abiyamọ abiyẹ bàgẹ́ abiru yẹ́yẹ́yẹ́. ṣẹ̀rẹ́ yìí mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń wò yìí ọyẹ ẹ̀ dìde báyìí. ọyẹ ẹ̀ dìde ẹja òkè ọyẹ ẹ̀ máa lọ báwọn ẹ lọ jíṣẹ́ tí mo rán yín ẹ jẹ kọjá ibi tí mo rán yín dé ẹ máa lọ. ẹ máa lọ báwọn. fọ́nrán àwùkọ́ àbàkọ́lẹ̀ nílẹ̀ Ifẹ̀. ẹ máa lọ ẹ jíṣẹ́ mi rè. ọ̀rọ̀ gbọ̀ngàn làbọ̀sù ẹnìkan ìbọ̀sù àwọn onídùbúlẹ̀ ọgbọ̀n àgbà gidi ni ṣé ẹ wá rí báyìí o ìsámọ̀ ti bẹ̀rẹ̀ ìlú gan láti ṣe gbogbo tá a fẹ́ ṣe ṣùgbọ́n mo wá ní ìkìlọ̀ kan fún yín o ibi tí n bá ní kí ẹlẹ́mọ̀sọ yín ọ sọ ìníkẹ́ sọmọ o ìyá wa ibi abẹ́fẹ́ ẹlẹ́mọ̀sọ wa sọ ni ó sọ tí ò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ. àkàndínkàbí fọ́jú kan sí òsì ẹ má bínú ẹ dákun sẹ́ẹ̀rí mò ń sáré ṣiṣẹ́ kan lọ́nu lé ni ọmọ kan láti ìlú alápẹ̀rẹ̀ lọ́hùn òun lọ́bẹ̀ mi iṣẹ́ kan ló ní èèyàn kan yájú sóhun pé òun á fẹ́ òkà pé tí kí n bò ń sòkà pé tó máa gbà pẹ́ báyìí kọ́ bẹ̀rẹ̀ sí sáré lọ tí ò bá fojú kọ mi báyìí kọ́ mọ́ dùn ó ló wá fẹ́ sáré parí iṣẹ́ òun olóje pẹ́ nílé. yóò dà fún ọ ò ní sọ́kù ọ elédùn ò ní jẹ́ ń wá ọtí ṣébí lórí ilẹ̀ bàbá mi ni ilẹ̀ tó yẹ kí n jogún àwọn ìdílé wa kejì ti gbà lọ́wọ́ mi. ó ṣe kéde. bẹ́ẹ̀ ni a ti gbé fẹ́ lómi ni. yé mo gbé mo kú mọ̀ dáràn wọ́n gbá kéde. ó ní kò sóhun tó ṣe. bẹ́ẹ̀ ni ó tún níbi àpọ̀jù báyìí lọ a lè dóhùn mú. gbogbo ará àdúgbò ìmọ̀ mi èmi Àdìgún èmi tọ́jọ́ pé tí n bá rán ọmọ lásà tí ọba jẹ́ tó bá dijọ́ kejì ariwo ẹkú mọ́ sọ ládùúgbò yìí ni wọ́n ní òsì tí wọ́n ṣe. mọ̀ ń bọ̀. sẹ́ẹ̀rí ẹ̀ tó bá ní kí láà ṣe. òun gan là á ṣe hàn. kò sí ká lè tún ṣe. lórí ilẹ̀ bàbá mi ilẹ̀ bàbá mi yóò gbà. ẹ wo sẹ́ẹ̀rí ẹni bá ní kí láà ṣe. òun là á ṣe hàn. ọgọ́gọ́ ọ̀nà báyìí. òun là lákè sọ. ọ̀ya ẹ̀dùn ìbò gẹ́gẹ́ láàbà. ilé ẹmu nílé rẹ̀. ilé ẹmu láti bá ó ní àmì lójú ilé ẹmu ni ó wà báyìí. ọ̀dà bá yóò lè bá mi jíṣẹ́ fún àwọn bàbá wa lọ́wọ́ pé ilé ẹmu tí wọ́n mú lọ́wọ́ òun ó lè bá gbé ránṣẹ́. ọ̀ya jẹ́ máa wò wájú lọ́wọ́. lóòrùn kàtàrí àṣẹ nǹkan lọ́rùn yé èmo gbé. bàbá ti gbé wá ilé ẹlẹ́rù nílé àwa.
olówó ni. ká kó sí ìrànmí. bọ́ọ̀ni ẹ̀sùn kúló kọrù rẹ yóò. má wulẹ̀ mú bá kẹ̀kẹ́ wá kò mẹ́mú. ẹ tọ́ bá ní mi sẹ́yìn ọmọ àlè ní. ọ fẹ́ tẹ dání kú. wọ́n ní bẹ́ẹ̀ fẹ́ tiẹ̀ fún ọ lọ́wọ́ ìgbọ́n mi. wọ́n bá yẹ tó lúwa rẹ̀ bẹ́ẹ̀ tẹ́ wù. olórí ibú ni ẹ̀yin tẹ́ jókòó yìí o ẹdun ẹ mọ̀ bá ṣe máa ṣe àpọ́nlé èèyàn àbí ó tiẹ̀ dá nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin èwo lólórí ibú gangan nu wọn. ó lọ sí rẹ̀ náà nu táwọn tó ń rẹ bó ṣe dúró tì gbọgbọgbọ báwọn. ẹ dákun ẹ jọ o ṣé gbogbo wa lẹ wá wà bí. gbọ́ ó lè jẹ́ lẹ́ bàbá tẹ̀mí báyé ló ṣe jẹ́ bàbá rẹ̀ báyé o olórí ibú. wèrè wo lọ sọ̀rọ̀ kù ta ni wèrè tó sọ̀rọ̀ nu yín. ìwọ ni jẹ́ kí n bí ọ́ léèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan èmi ló kọ̀ rẹ gẹ́gẹ́. lékeré ló kọ̀ mi. o lè jẹ́ gíga tó tọ́ ẹ̀kọ́ jẹ́ gíga ni ọ̀ lọ́gbọ́n lórí ọmọ lékeré ọmọ kéré sí náà ni bó ṣe wà ó lè ga. tó bá fẹ́ mọ sọ̀rọ̀ máa fi làákàyè sọ̀rọ̀ ẹ̀sìn ká tiẹ̀ wá ní bọ́yá wọn ò ní làákàyè táwọn tí ọpọlọ tàwọn tó dọ̀bálẹ̀ bí ìgbìmọ̀ ẹlẹ́dẹ̀ ìwọ náà ò tiẹ̀ wá gbọ́n ò ní làákàyè ó fi gbogbo ẹ̀kẹ́ kọlà. táwọn ọmọ èmi ni èmi àdìgún mà ní. jákè ló jẹ ó rí pé wọ́gọ̀ ó sì ní làákàyè ẹ̀fọ́ mi kí ọ̀pá bá tọ̀ yọ ọba rọ̀bà ṣé torí pé wọ́n tẹ̀ sí ń pè wọ́n lọ́mọ àbìjà bí kí ni wọ́n ń pè ọ́. kò ní dáa fún ọ Adigun ó sì wú ọmọ ẹ níra ṣé tó wá ṣe jàre kó lè mọ̀ pa dẹ́ni lẹ́yìn ẹ farabalẹ̀ ẹ mọ̀ pé àsìkò kan wà sápẹ́ tí a máa fẹ́ lọ ọ̀run kódà kéèyàn bá gìrìgìrì lọ ẹjọ́ lọ lọ ní ìrọwọ́rọsẹ̀. ọlá mi ní sókè tí mo ṣe mú ọ. àyẹ̀mọ́ nàlẹ́gbà ọkọ̀ wẹ̀rẹ̀ ni ọ mẹ́ta Adigun èmi mà ní bọ́yá o rò pé bọ́yá. ó múra ìdáwà. ẹni tí a bá fẹ́ kú ọmọ ọbí kan wá kú èmi mọ̀ sọ tó a bá ṣe tó bẹ́ẹ̀ Adigun kú ìwọ irọ́ ni kò sí tọ́ ṣe. èmi àbí. ìwọ ò ní làákàyè ò ní làákàyè tí ẹ o bí mo ṣe ń sọ̀rọ̀ ń ó ṣe lọ́yẹ kẹ́yìn ọmọ ṣàkọ́kọ́ ṣe yíyọ òsì ní ọ̀gbọ́n kankan. kí ni sọ kí ló ti rí èmi mọ̀ mi èmi Adigun mọ̀ ni ọ̀dà òní ni wọ́n jẹ́ ọ bó ṣe jẹ́ fún ọ sọ ọlọ́ọ̀gbọ́n ni. ilẹ̀ yẹn mọ́ ọ̀rẹ́ ilẹ̀ ilẹ̀ ẹnlẹ́ ńlẹ́ o èmi ní o. ẹ dákun ààrẹ mi ní òǹgbẹ ló ń gbẹ mí lójú ẹ bò mí lómi o kí n bọ lómi. táwa ló ń bá sọ̀rọ̀. gbogbo òní gbẹ̀yìn o. ṣé wàá ṣe o. wọ́n bá dé. wọ́n ní ìlú òdì kejì ni wọ́n bá ló rẹ̀ o pé kí n fún wọn lómi mu. èmi náà bá ní fún wọn lómi mu. ó dáa ẹ dákun ṣé láàrin ìlú wa iná ẹ àrègbè yìí wá ẹ wá yàn sí ibi. ṣé ìṣe pé mo wáyàn wá ó ní sẹ́tẹ́lẹ́dù àwọn ìwà ṣe nífẹ̀ẹ́ ẹ béèrè ìyàwó sílẹ̀ rárá elédùn àkànmọ́ yín wá ní àmọ̀ǹdá alábìnrin. ọmọ abidjan kọ́lọ́hún jẹ́ ọgbọ́n ni. ẹ bàbá ọlọ́run náà láàmú bẹ̀ torí àti ẹ̀mọ́ bí ó gbé fẹ́ gbé tiẹ̀ wá bàbá rẹ̀ abidjan gan-an kì í hùwà bá ń rárá nítorí láàrin ìlú yìí bàbá rẹ̀ gan tó mọ̀ bá sọ wípé gbogbo wa tó kù yìí ò tọ́. ẹ mọ̀jà wulẹ̀ dóná pẹ́nu bàbá a máa rí lọ́dà ayé ṣòro ẹ̀jẹ̀ a máa lọ ọlọ́run ní jẹun gbọ́. bàbá lọ́dún lé ọ̀rọ̀ kò mọ̀ rí káwá fi ayé ṣòro àdàgbé. ẹ pẹ̀lẹ́ bàbá mi. Àkànjí èmi mo pè ọ́ nípè tí mo sì pè ọ́ sórí ọlọ́gbọ́n kan ọ̀gbọ́n títí kọ́ta kókó omi ṣẹ́ tí a sọ ọmọràn kan ọmọ yẹyẹ pẹ́ẹ́lẹ̀ babaláwo kan ò sì ríra rẹ̀ lójú ọpọ́n awòràwọ̀ kan ò sì ní tara rẹ̀ wò
Ọ̀rúnmìlà fẹjúfẹjú kórè lẹ́dùnmarè òmí ìkan báyìí ní ọjà orí ìran àtàlẹ̀ gòdògbà á jẹ̀yìn ìbàdí tá a ká sọ́kó lẹ̀kẹ̀ sí bọ́ pẹ́ bọ́ yá ilẹ̀ ní ìjẹ́ ojú ọ̀wà ta lábẹ́rẹ́ abẹ́rẹ́ ọ̀fẹ́nu jóná ojú òtólógùn tọmọ rẹ ó kú lọ́sàn-án gan ojú àwa tó mọ̀wẹ̀ tọmọ rẹ bá gbẹ̀wò ẹ̀fẹ́ dùn lọ́kàn lẹ́kẹ̀sì Àkànjí ìrìn rẹ bọ́ ń sẹ́rìn nínú ìlú yìí ọ̀tẹ́ ńlọ́rùn kò tẹ́ ńlọ́rùn Àkànjí èé ti rí gúlégúlé rẹ yìí pọ̀ jù ojúkẹ̀pọ̀ ojúkẹ̀rẹ̀ ìwọ nìkan ni ìwọ nìkan mo gbójúlé ó sì ṣe jẹ́jẹ́. bàbá mi àṣé ń wà nírú yín ní bàbá kí n má lè ṣe bó ṣe wù mí láàrin ìlú ni. wòmí ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ọgbọ́ àbọ̀ ọ̀gbọ́ ọmọdé yọ ọmọ ogun ọ̀ ń pè lẹ́fọ̀ọ́ òjì arántí alágbára tó ti lọ ẹ̀dọ̀gbìn lásán lọ́tẹ̀ baba lóòṣà kálágbára òfin rántí ìtàn ọ̀ràn tí ogun mọ́lá olódògbò kẹrí lójú ogun kábíyèsí ìbà rẹ ògèdèǹgbé tilẹ̀ ti dẹ̀sà fábùnmi tòkè mẹ́sì lísà bíi tẹ̀gbà ńkọ́ ó ti gbàgbé ikún mi ní àjàdí ìpò gbogbo wọn ni wọ́n lọ lé ayé kí wọ́n tó bá lé ayé lọ ìwọ́dà ọmọ kankan nínú wọn kò tẹ́lẹ̀ bàṣubàṣu bẹ́ẹ̀ ni ò sì gbà kí wọ́n fọwọ́ padà bàbá òun lójú bàbá mi Àyìnlá ẹlẹ́rìn ẹ̀yẹ bàbá mi Àyìnlá abìnrin àṣàlẹ́sẹ̀ méjèèjì bàbá mi Àyìnlá rìn lásán bàbá mi ẹni fàdé wọn ní yíyan níyan ọmọ ṣewu tí bàbá mi fi wọlé sùn ẹnìkan mú ẹjọ́ mi rẹ wájú bàbá mi kí bàbá mi ọmọ wa bẹ̀bẹ̀ fún mi rí torí pé mo ní kọjá àyè ara mi mo ní ṣe kọ̀tọ́ mo sì ní rìnrìn àbùkù tó lè jẹ́ kí n kọ́ bá bàbá tó bí mi lọ́mọ. Àkànjí ò ń bà mí nínú jẹ́ bẹ́ẹ̀ ni ò ń bà mí nínú jẹ́ ìwọ nìkan ni ni èè awù bọ́ọ̀ bá ti jáde lọ báyìí àfi kí wọ́n kẹlòmí òkè wálé Àkànjí pọ̀ dá báyìí èkó tó gbọ́ sásásá ibi tí pa á àtọ́ ń bọ̀sibọ́sí olóbìnrin kò tó abára báyìí má jẹ́ ń bínú sí ọ Àkànjí má jẹ́ ń bínú sí ọ kọ́ ọ lọ lè sọ orí ẹ o ọ̀pọ̀ máa lágbára ní ọ̀fẹ́ ìṣẹ́bọ̀ ti dùn ọ́ má jẹ́ ní o bínú sí ọ má jẹ́ ní o bínú sí ọ ọ̀bọ̀ ọ̀kadà ọmọ ẹ̀sọ́ ọgbọ́dúnlé máa sọ pé dìbòrò ṣàtọ̀dílé ọjà ìgbẹ́ni ló ti yà wá nílé ọmọ akúnyẹ́ kọyẹ́rin ọmọ gbọ́ ní òkú sí ọmọ odò ní òbí ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹdú ọmọ nǹkan ẹ̀jẹ̀ ti bóbi dé ibo la wà ń lọ pàtó báyìí. ẹ ṣe sùúrù ṣebí látìgbà tí mo ti dé àyè ẹnlẹ ń ṣètò jíjẹ nínú mi kódà aṣọ tí mò ń wọ̀ gan-an kékeré náà. ẹ má wàá jẹ́ ìyàwó gbọ́ mo fẹ́ rìn mí lọ. ó fẹ́ rìn lọ bá lọ́nà. ìjà ṣe ra lọ. àti gbogbo wa àjọrẹ ẹ wá ní àyè. ìyá mi ẹni ọmọ yẹn mọ̀ ń dá gegele lórí gegele. ẹ̀yin jáde lọ ẹ wá ní kí ìyá yín ọmọ. mo mọ̀ pé ẹ̀ ń gbọ́. Adélábù ti ta pa ńlá rí ọ̀rọ̀ tán ni. ìyá mi ẹ wá bínú o. ẹnìkan èbúsàngó lẹ́rùn àwa iná ti ṣe irú rẹ̀ rí ìgbára là á sì búra pàápàá. àyè wà fún yín kẹ́ ẹ ṣeré lọ kẹ́ ẹ rìn ilé ọba lọ kẹ́ ẹ gbatẹ́gùn kẹ́ ẹ yan fanda. ẹ wò ó ìwọ ò rébété kò jù dí báyìí sáwọn ọkùnrin kẹrin mẹ́tàlá àtààbọ̀ kí wọ́n mọ̀ pé tí wọ́n bá rí yín báyìí wọ́n gbé o. àti kwara là á búra ẹ̀yìn ẹbí sọ̀kò lẹ́rìn. lóòótọ́ ni ìyá mi àjọyé àlejò ẹ ṣe wò. àwa náà ti ṣe gbogbo owó èyí ẹ máa lọ àlọ́dà àbòsùn àjọ ń lọ náà ni gbọ́n wọn ò ní tẹ̀lé ń bà ní ọjà bọ̀.
ẹ̀yin arẹwà ẹ dákun ẹ má bínú o nǹkan kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. kí ni o. arẹwà tí ń bẹ láàrin yín mo kàn fẹ́ bá ní gbólóhùn bí ìṣẹ́jú kan. dùn mí mọ́jọ súnmọ́ ìyá arẹwà arẹwà dákun má bínú pé mo dá ọ dúró. mo rí bí mo ti yọ ọlọ́ọ̀kan báyìí tí mò ń wo ẹwà rẹ ìtànsánrùn kan jọ látòkè. mo wá wò pé ìtàkùnsẹ̀jáyé mi sọ fún mi ni mò ń wòye o pípé jọ́ tí n bá ti rọ́mọbìnrin tó rẹwà lójú mi tó wù mí ọjọ́ náà ni mo bá ẹni tí màá fẹ́ sílé tí ó fún mi ní fọkànbalẹ̀ tí ó jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró àwọn tí mo ti wá rí ọ lónìí tó bá ní bínú ṣé mo lè ṣàlàyé ara mi. inú mi dùn fún ọ̀fẹ́ tó fún mi wò mí wò bá a pọ́nlé ló kọ mi èmi sì lọ́mọ balógun ní ìlú tá a wà yìí ẹ̀yẹ méjì sì jáde ẹ̀ àmọ́ tó bá lè fún mi nífẹ̀ẹ́ rẹ̀ inú mi bá mọ̀ dùn mo sì nígbàgbọ́ pé n ó tọ́jú rẹ̀ kalẹ̀ ni. Adéṣẹwà ló kọ mi ọmọ ọba àlè ẹlẹ́rẹ̀ mi kódà ilé ọlá náà ti tọ́ mi. Adéṣẹwà tó jẹ́ ọmọ ọba àlè ẹlẹ́rẹ̀ ó já sí pé àrẹ̀mọbabìnrin ni ọ́. ẹlẹ́dàá mi ṣe wá wò bó ti dárúkọ pé wọ́n ní Adéṣẹwà àrẹ̀mọbìnrin ìlú ẹlẹ́rẹ̀ yìí látìgbà tí àkọsẹ̀jáyé mi ti sọ̀rọ̀ ló ní ọmọ tó bá tá a bá bí lé ọba ni wọ́n fẹ́ gẹ́gẹ́ bá ti gbé mi náà lé ọlá tọ́lá méjèèjì bá wá yí papọ̀ mo nígbà pé kò ní séwu lára àwọn méjèèjì. bó wàá ní tí mo sọ fún ọ. Odùfá tó yọ sí mi nílùú wa òun ló sọ mí di ààrẹ nílùú yìí wọ́n fi yé mi wípé ẹni tí ò jọkọ mi ẹni bí ọkàn mi kò lè déèyàn lásán kódà ẹni takuntakun ní ìjẹ òun ló mú mi dára mi. ṣé ọ̀rọ̀ wa lè jọ̀wọ́ kájọ mọ́ ṣe wọléwọ̀de. Bánkọ́lé gbogbo àlàyé rẹ ló ti yé mi. bàbá mi Bánkọ́lé ṣé mọ̀ pé níjẹ̀lú tí mo wá báyìí ọ̀rọ̀ kan fẹ́ di fàǹfà láàrin àwa méjèèjì tó sì dàbí ẹni pé ẹgbẹ́ bínú sí mi nígbà náà àmọ́ mo wá forókún tẹ̀ páàrọ̀ lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tẹ́ mọ́ ń tẹnu mọ́ ní gbogbo ọ̀gbà ẹ̀yin náà lẹ sọ pé ọdẹ tó kó ọdẹ gbẹ́ nífà ẹni kò láyọ̀lẹ̀ ẹni tó ní bá jẹ ọdẹ ó sọ. ẹ wá wò mí wò nígbà tí mo wá ro ọ̀rọ̀ ẹ̀ mo wá wò pé a lè pé yóò yá lóòótọ́ kò pẹ́ a sì lè ní yóò pẹ́ náà kò tún yá ń dà kejì mo wá wò pé kò yẹ kéèyàn fi gbogbo ọ̀rọ̀ tó bá ń bẹ ní ayé kéèyàn fi jáfara nígbà tí mo wá bọ́ síta èmi náà wá fojú ọ̀rọ̀ náà pé kí n tètè dín kankan mú wálé kí n lè fà lẹ́yìn òbí mi lọ́wọ́ kẹ́ lè bá a súré fún mi lórí àbálò àbábọ̀ mi mo fọkàn kó ìdí o kí n sì mo rà bọ́ látọjà. Bánkọ́lé òwúdé ò sí bẹ́ẹ̀ bó ni alábo ni. Adéṣẹwà ló kọ mi. Adéṣẹwà ẹ má ti ń jẹ́ bí adé báyìí ó kọ́ ńlá ni Bánkọ́lé. bàbá ọmọ tá a bí sílé ọlá pàápàá jùlọ tá a tún forí rẹ̀ sọlẹ̀ nílé adé òun náà ń pè l'Adéṣẹwà. pé ọmọ ọba ni ó. ọmọ tá a bí ń lé ọgbọ́n ni tá a sì mú lọ sóde ìmọ̀ sọ́gbọ́n là ní òní gbọ́n àbímọ̀ ni òní mọ̀ àbóyè ni òní yẹ. Adéṣẹwà wá wò mí wò bàbá mi nílẹ̀ ní bàbá tó bí mi lọ́mọ mi ẹ̀sà ọgbọ́n ará ògbójú ọmọ alárò ló lẹ́sìn ọmọ òjò pàṣẹ káyọ̀mọ́dẹ́. Akọgun nílùú ní akọgun ní bàbá tó bí mi lọ́mọ nílùú tàwa ẹ̀ náà ọlọ́lá sì ní pẹ̀lú. Ìyàwó kékeré bàbá mi òun ni bàbá mi fẹ́ tó jẹ́ onítọ́jú mi lẹ́yìn tí ìyá mi gbéṣẹ́. Àwọn ẹbí mi sì tún kù lẹ́yìn tí wọ́n mọ̀ fi hàn nígbà tá a bá ṣètò mọ́ mi wọn lójijì. Ìjà sì dàdúró mi. Adigun kí ló dé kí ló ṣe yín ẹ farabalẹ̀ fọ́jú kan kí ló dé. ó ní kí bó lé ọmọ lẹ́sẹ̀ mú ni sàdédé ló máa ń jìn gbà tó ń jí ọmọ arákùnrin kan bá kọjá kánágà káwọ arákùnrin èrò ti pọ̀ lẹ́sẹ̀ kó kú màtà dánù wọ́n fẹ́ pa wá ní o. lórí kíni kí lẹ ṣe kí ni ọ̀rọ̀ sọ́nà wàá dùn sọ́nà lè wà á lẹ̀ dáhùn ṣé àtọ́jú ẹ̀rọ bá lẹ̀ wà lẹ̀ wà á jì nǹkan àlọ́ ìpè kéèyàn rí èèyàn pé ọkàn èèyàn bá ṣe àṣepọ̀ kẹ̀sì bá ṣe kó fẹ́ wọ́n máa lọ ṣé ló di wàhálà sí lọ́rùn báyìí ni wọ́n pariwo lẹ́yìn náà wá déwájú lé ọ̀mì là ń pariwo
ẹ wò ẹ fọkàn yín tẹ́ bá ti débì ẹ jẹ́ kọ́kàn yín ọmọ balẹ̀ ó ti yẹ kò sí alájẹ nìkan tó lè kú gírì tó lè lóyún wọlé àfẹ́ tó bá fẹ́ gbọ́dọ̀ kú ló kù mọ́ ń bọ̀ ẹ dúró tó wà láti dá àdìgún tàbá pẹ́ láyìn ẹ dúró kò sí kankan. àdìgún kí ni ṣe ń dàgbà bíi kí ni ìwé ìmọ̀lú báyìí ẹ fà balẹ̀ o nígbà tí báyìí sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rẹ́ tẹ́wọ́ yín èmi mọ̀ ní ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ mẹ́tẹ́ wá bá tí o lè tẹ̀jú gbèsè ọjà sáàdù mo dúró ṣe bọ́ ọ̀tẹ̀. kò sí nǹkan kan ẹ fọkàn yín balẹ̀ ẹ ń bá ń wákú ní ẹwà ló lé wa ní ẹgbẹ́ bàbá mi gẹ́ wà lé mi wọ́n mọ̀ pé ọyẹ ìnáṣọ́ kan báyìí ẹ sọ pé a kì í gun kíkà kò ní. a kì í gun kíkà kò ní. a kì í gun ọ̀pẹ̀ kákòyàn. a kì í gun ọ̀pẹ̀ kákòyàn. ìpàdé egun àtòrò. ìpàdé egun àtòrò. ó dọ̀rọ̀ alákejì. ó dọ̀rọ̀ alákejì. ẹni gbogbo nǹkan tẹ̀mí lágbájá ọmọ alágbájá bá ṣe. ẹni gbogbo nǹkan tẹ̀mí fọ́dún kan bá ṣe. àṣegbé lónìí o. ẹ fẹ́ ìdàgbò sí ẹlá. ẹ wo ẹ fọkàn yín balẹ̀ tí ọkàn yín bá jẹ ìyàwó balẹ̀ tọ́pẹ́ ìyàwó balẹ̀ ni ó bá wù ìpè ẹ̀fẹ́ bá ṣeré pa ẹ lọ bá sí kò tó yẹ. yóò dà fún ẹ máa lọ ọkàn mi sì balẹ̀ yóò dà fún ẹ. àdìgbò àdìgbò ọtí àtúrọ̀ ní orí. ibo la ti lè lọ báyìí. Bánkọ́lá ṣòro ìdí pàtàkì tí mo ṣe mú ẹ wáyé òun ni pé mo wá fi dá ẹ lójú wípé ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣèfẹ́ tán gẹ́gẹ́ bí mo ṣe wí fún ọ ní ọjọ́ tá a pàdé wípé odù Ifá tó yọ fún mi nínú àkọsẹ̀jáyé mi ni wípé ọmọ alágbára ni kì í fẹ́ ó tún wá jọmọ alágbára bẹ́ẹ̀ ló jọmọ èèyàn pàtàkì ìdí nìyẹn tí mo ṣe wá fẹ́ fi dá ọ lójú wípé bí ìfẹ́ rẹ ṣe rí lọ́kàn mi kì í ṣẹ̀tàn mo wá fẹ́ fi rán ẹ létí lásìkò yìí pé kọ́kọ́rọ́ méjì olóṣìlẹ̀ kò fẹ́ ọ ìfẹ́ kì í ṣẹ̀tàn bẹ́ẹ̀ ìfẹ́ kì í sọ̀rọ̀ tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi mo fẹ́ ká mú ọjọ́ ní kòkòkòkò kó wá lọ mọ àwọn ẹbí mi owó nǹkan bá ti sílẹ̀ ìyẹn ni rẹ́ńtò. lóòótọ́ àwọn àgbà bọ̀ wọ́n ní pẹ́pẹ́ ń sá ó sì kọ́ fún owó rẹ̀ sórí tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́ tó ń wò yìí ó lágbára débi pé kéèyàn tó lè bọ́ sínú agbami ìfẹ́ ṣùgbọ́n ìwọ Adéṣẹwà kò ti ta mí ní ọkàn ìfẹ́ oró ìfẹ́ sì ti wà ní ara rẹ̀ èmi ló yẹ kí n ronú bó ṣe ronú ṣùgbọ́n ní ilé tó wá sọ yìí ọ̀rọ̀ àwọn méjèèjì dàbí ẹni tó wúwo lọ tó pàdé ènìyàn náà ó ti jọ pé kó padà sí i àkọsẹ̀jáyé tiẹ̀ sọ fún ẹ pé kó lọ fẹ́ ọmọ lágbára bákan náà ni àkọsẹ̀jáyé mi sọ fún mi pé ìdílé ọlá lè fi ìbọ̀lẹ̀ ọ̀rọ̀ àwọn méjèèjì wá di ìdí tá a fẹ́ gbé ọ̀dọ̀ níbi tí wà lọ bí ẹ ṣe wá tẹ́wọ́ gbà wá lábúlé yìí ìfẹ́ ti dá ẹni pé tí n bá délé lónìí wọ́n sọ báwọn sí ẹ dákun sẹ́rí bẹ́ẹ̀ ṣe kọjá níwájú lè mi mo fi ń pe èèyàn ni torí pé Yorùbá ló sọ̀rọ̀ pé tí èrà bá fi ní pe èèyàn máa ń wọ́n dànù ni ṣùgbọ́n ẹ̀yin mo ṣe ń wo èèyàn pàtàkì ni ẹ wà dákun ẹ ṣe kankan fún mi sẹ́rọ̀ ọmọbìnrin tó wà láàrin yìí ẹ dákun ẹ mo fẹ́ bá a ní gbólóhùn. ọmọ àbíjà mẹ ìkìlọ̀ wa fẹ́ sùn ìgbà àti ìlú rẹ̀ àní tó lè yóò gbé ìjọba alágbára kan láàrin ìlú wa ní. ọmọbìnrin wà aṣáàdúró bí. pẹ̀lẹ́ o arábìnrin dákun bí ìbá padà dákun ìdí ló kọ rẹ. n tẹ́ bá sọ ni sọ. wọ́n sọ ṣùgbọ́n ṣe rí wọ́n mọ̀ pín ilé ju bí ẹ̀sẹ̀ ń wò kí lọ yìí èmi lè sì fẹ́ ẹran rírọ̀ o n yẹ sì sèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o ẹ dákun èmi ló kọ́ yín. Adéṣẹwà lórúkọ mi. Adéṣẹwà orúkọ rẹ̀ wà pọ̀ sẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ti pé ọ̀rọ̀ tó le tó fi lè fàjà wá sẹ́rí bàtẹ́ ń kọjá bọ̀ bẹ́sẹ̀ ń bọ̀ tí mo rí yín báyìí bẹ́ẹ̀ lọ́kàn mi wá sára yín mo wá wò pé ìmọ̀ Ọlọ́run ṣé Ọlọ́run náà ló fi àkókò lẹ́tọ̀ọ́ dárú èèyàn báyìí
tó bá ti pọ́ ọmọ sí ọlọ́run lọ dárú ẹni ni kò ní dá bó ṣe dá ọlọ́run gangan ló fi àyè lẹ́fẹ̀ẹ́ ṣẹ̀dá ọmọbìnrin yìí o sẹ́ni bẹ́ẹ̀ ṣe wá ń kọjá lọ ìfẹ́ yín kàn ó kàn wọlé sí mi lára ń gì nígbà tí wọ́n bá ju nǹkan sí ẹ̀ la wọ́n wò pé kí n tètè tá kankan ẹ mọ̀ pé tí yẹn bá fi lẹ̀ ní ẹ̀mí ewúrẹ́ gbé. ṣé tàn àbùkù. Èmi Àdìgún ó ṣe bí inú ilé láti ẹ̀ńdẹ́tì tó bá ṣe bí àbàrò ní abáyé òkú lọ. Èmi máa ní ìfẹ́ rẹ tó wà lọ́kàn mi níbẹ̀ kọ́ inú ilé òtò fi gbé sáré gba àgbo mi ní ọ̀dà díẹ̀ ní tí mo sọ bẹ́ẹ̀. lórí ọ̀rọ̀ Adéṣẹwà ni mo fi wá alákọ̀ọ́kọ́ lórí iṣẹ́ tẹ̀bẹ̀ wá pé kí Adéṣẹwà lọ ṣiṣẹ́ lórí ọ̀nà tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n fẹ́ gbà láti mọ àwa náà a ti ṣiṣẹ́ lórí ẹ̀ o ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ fún wa ni wípé kí a mú ọjọ́ fúnra wa wọ́n sì ti pè wá àmọ́ ìpè tí wọ́n pè wá wọn ò ní wá lára rárá wọ́n ti ní ká yọjú sáwọn. ọkàn mi wá gbọ́ ẹ̀yà mi sì jà nígbà tó lóun fẹ́ rí wa ẹ̀rù bà mí mo fi ní kí Àjàdí lòdù pẹ̀lú mi tó mú wà ìdá. àwọn ọmọ náà ní àkó wa o àti pé àwa wò là á lọ. ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé ìbí lára àgbòrò ń wò kó tó fúnni níyàwó ara òkè nǹkan nítorí owó fúnni láyà ìṣesí àṣírí ni dáṣe kò ní. nítorí rí wọ́n wípọ̀ pé àmì ọlá ń bẹ lára tèmi náà ẹbí ọba aládé ni bàbá tiẹ̀ akọgun ìlú sílẹ̀ yín náà torí pé ọba alágbára lèmi náà ṣe bàbá mi sì tún lọ lápẹ̀lẹ̀. gbogbo ẹnikẹ́ni tó bá yẹ kó o pè é. ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi bá lè. ká mọ̀ pé ibi tí ọmọ wọn ti àwọn tó náà bọ́ǹbù àbá náà ká bọ́ àbáwọ̀ ilé tí ilé ní bẹ́ẹ̀ ni. Àgọ́ lé o. Àgọ́ yá o. Àwa ni. Ẹ̀yin ìyá mi rèé o. Àwa ni o. Ẹni mo mọ̀ rí wọ́n mọ̀ sọ́wọ́ ìrọ̀lẹ́. Ṣé wàá sí? Ẹ̀yin ìyá mi mo kí yín o. Ẹ kú kàlẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ wá o. Mẹ́ta ni mẹ́ta là á kún mẹ́ta là á pè. Ṣé bí ẹ̀yin àgbàlẹ̀ sọ pààrọ̀ mẹ́ta ìdọ̀bẹ̀ lù? Kí ló dé ẹ̀yin méjì mo rí ẹnì kẹta níta? Sórí tí ìkẹta wo òbí bá wa wá. Ọmọ rádàràdà kan ọmọ olóyè akọgun. Ọmọ akọgun Bánkọ́lé sẹ́ẹ̀rí o èmọ̀ tó ti wà ní ìlú o tó bá yá lẹ́mi Àdìgún ò jẹ́lu ó sinmi o tó bá yá lẹ́mi Àdìgún ò jẹ́lu ó gbádùn o sọ́dà kí mọ kí lọ́ mọ́ gbádùn kẹ́ mọ́ fi ìṣẹ́jú kan báyìí kẹ́ mọ́ fi gbádùn ṣé èmi ni Bánkọ́lé fẹ́ mọ́ bá dùn obìnrin. bí o ṣe ń wo ọmọ akọ́ṣẹ́jáyé rẹ̀ ó lágbára o ẹ wá ti sọ pé nínú odùfà rẹ̀ ẹni tó bá lágbára ni kò sí adé orí rẹ̀ ṣùgbọ́n gbogbo ìlú wa yìí kú wò pé ta náà la tún fẹ́ mú bí ò ṣe wọ́ àmọ́ nígbà tí wọn náà ti wá dẹnu fẹ́ kọ́hún ọgbọ́n gbogbo ń tábàárún sí. ṣé méjì ẹ̀ wà náà sí èmi ọmọ abidjan ni ẹ wo èmi tí mo wà nù létẹ́rù ń bà mí tí n bá tún jáde tán ìṣòro tó ni mo tún jẹ́ fáwọn aráàlú ẹ dákun sẹ́ẹ̀rì ń bọ̀ àwọn lẹ́yìn làádẹ́ẹ̀dẹ́ o ọ̀dà. wo kọ́sà ti kú ọ̀lọ́nà fún ẹ. ẹ wo ìyá ẹ fara mọ́. kò sẹ́ẹ̀rì orúkọ tá a sọ mi rè inú ẹni mọ̀ ní. ó lọ́dà fún ọ. ìyá ẹ wo sẹ́ẹ̀rì ìròyìn ayọ̀ tẹ́ mú wá fún mi inú mi dùn ẹ jẹ́ wọlé kí n kọ́ ṣe yín lálejò mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bí mo ṣe tó. mo ṣe falẹ̀ tó lẹ̀. ngbà kẹta wa tó bá di àwọn lọ́ọ̀dẹ̀ rẹ. ó rí bó ṣe é. ojú sì ń tì mí. ojú ẹ̀yà rẹ̀. ojú tì mí. ẹ wo èrò sẹ́ẹ̀rì nígbà tí ọkàn mi dárí kó jẹ́jẹ́ mi gán mọ̀ pé nífẹ̀ẹ́ mi dénúdénú nìkan tẹ́ sọ yìí. ẹ wo sẹ́ẹ̀rì ìgbéyàwó wa gbogbo òlú yìí ni wọ́n gbà wọ́n mọ bí mo ṣe tó sẹ́ẹ̀rì ọ̀dà kí èèyàn jẹ́ ọmọ ẹ̀ wá arákùnrin. àní ọ̀bàjẹ́ o ìbàjẹ́ wà lára rẹ gẹ́ o. tí kí ni fi ṣe ẹ̀dùn ojú mi tàn mí jẹ. ṣé bí ìwọ kọ́ ni Bánkọ́lé àbí. Bánkọ́lé. wo jẹ́ kí n sọ kí ni kan fún ọ. kí mo fẹ́ fi làdé. ara yóò dá ní. ara àwọn ọmọ
kúlẹ̀ tó fẹ́ kúlẹ̀ kúlẹ̀ tó fẹ́ àríwá àríwá orí mi fẹ́ kí lẹ́sẹ̀ ẹwà. Adéṣẹ́wà Adéṣẹ́wà ọ̀rọ̀ ìmọ̀ lele káfọ̀ bẹ̀rù èmi ní í fi ọ gan-an tó ò lè ṣàlàyé fún mi tó o bá wá kọ̀ tó o sọ fún mi ẹni o fẹ́ sọ fún wọn wàá mọ̀ o tó bá wà níbẹ̀ ìrìn gbọ́. ìyá mi ó ní ohun tájà yín tó fi ń gbó bẹ́ẹ̀ sì ló ní ohun tágbórí tó fi ń kọ̀ Odùfá tó yọ sí mi nílùú wa lọ òun ló sọ mí dára àlẹ́ yìí bẹ́ẹ̀ mo rí Bánkọ́lé ẹni bí ọkàn mi ìfẹ́ rẹ̀ sì wà lọ́kàn mi ẹ wá rí lálẹ́ àná Àdìgún wá kó àwọn jàǹdùkú rẹ̀ lẹ́yìn wọ́n sì lọ ká Bánkọ́lé wọ́n lù lálùbami lánàá ìhun ní pa mí lẹ́kọ̀ọ́ ìfẹ́ mi ti yọ lọ́kàn Bánkọ́lé ìyá mi. èèyàn náà lọ́wọ́ ń sunkún sí Adéṣẹ́wà ó sì mọ̀ pé nínú ọmọ tí mo nífẹ̀ẹ́ lọ wà kódà mo fẹ́ràn rẹ bíi ẹyin ojú mi rẹ má sunkún mọ́ ọ̀rọ̀ yìí ọ̀wá lẹ́kùn lọ èmi ò bá ní kó o fi sùúrù sọ̀rọ̀ ara rẹ níwọ̀n bàbá tí mo ti wà fún kò sí mímì kan tó lè mì ọ́. ìyá mi ṣé pé Bánkọ́lé ó padà fẹ́ mi. o sì tún bi mí léèrè wò ó di dandan kí Bánkọ́lé ó fi ọ́ fọkàn rẹ balẹ̀. ẹ fúnṣẹ́ o mo kí yín kódà ẹ ṣe takuntakun kódà sára yín ni wo ẹjọ́ ń lójú o bọ́wá lẹ bá ṣàǹdé o. a mọ̀ sí bẹ́ẹ̀ sì rán wa láti a lọ ilé Àdìgún a sì wí fún Àdìgún pé Bánkọ́lé ni wàhálà rẹ̀ ó lóun ó ṣe bọ́sẹ̀ ṣe é sojú nítorí wí fún wa nínú wa ní àwa fàbọ̀ sí ẹ̀rí. àmọ́ ṣá o tí ìṣiṣẹ́ ìdójú àmì o torí wọn ètí ìbọn sínú àgádágodo èṣù ó sì wù mí kí wọ́n bọ́ sínú àgádágodo èṣù kó mú ọkùnrin rà. mo fẹ́ ká ṣe kánmọ́ ó yá kíá. Adéṣẹ́wà ńkọ́ òun mọ̀ ti sùn wà èmi náà mọ ìgbésẹ̀ tí màá jẹ lónìí ni kò ní dọ̀là. ìyá mi mo jẹ́rìí ní mo mọ̀ pé ẹ̀ ni o fẹ́ràn yìí falẹ̀ láíláí ẹ jẹ́ káwa náà lọ fi gbà ẹsẹ̀ ìyá mi o àtàwọn náà fọra lélẹ̀ ọ̀dà. bá yá kò kì í pẹ́ mọ́. tó bá ti yá kan kì í pẹ́ mọ́ òní náà ni ó sì máa jẹ́. Bánkọ́lé ọmọ Balógun ibikíbi tó bá wà kọjá mi gedegbe ni tó o bá jẹ́ ọmọ Balógun jù bẹ́ẹ̀ lọ kódà kó sọ bàálù yìí ló bí ọ òní ni kò ní dọ̀la o tuntun sọ fún ọ òní ni o òní lọ́ọ́ gbàkú rẹ̀ tó padà sọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba tó dá ọ òní ni kò ní di ọ̀la mo tún jẹ́ oyé ọ Bánkọ́lé ọjà ibikíbi tó bá wà o fẹ́ di ọ gedegbe ìwọ orí òun àmọ́ tí ó mọ̀ ṣe bí èèyàn gidi o lè ṣe orí kánkán bí ètò fi ń kán ìwọ tó bẹ́ẹ̀ gbogbo agbára tí bàbá rẹ bá rán sí ọlá mo gbàdánù lásìkò yìí. ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì lórúkọ tá à ń payé ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì sọ lórúkọ tá à ń pa àwọn ìyá rẹ yá gbógìrì báyìí lọ di ọrùn òdí àtẹ̀sáré lórúkọ tá à ń pa àwọn ìyá mi òṣòro mọ̀nìkà ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì lórúkọ tá à ń kọ́ṣọ́ ọlé ọ̀jẹ̀lẹ́dìlẹ́dì sọ lórúkọ tá à ń pàjẹ́ òde lónìí ni kò ní dọ̀la iná mú ọ yá ilẹ̀ ìwọ òní ni ayo orí ẹ̀kọ́ ilẹ̀ anagasi rẹ àwọn òbí kan ọ̀run ló ti lọ jẹ́. òbí èèyàn láìsí ẹranko
ayé sọ. àjàjẹ́ fọ́rọ̀ o rí lẹ̀ ni. òkú yẹn mọ̀ rẹ̀ ṣèṣe ọmọ akọgun rè. bá ń kọ́ lẹ́nu ọmọ akọgun. ta ló panu yín. o gbọ́ béèrè tí ń bí mi tààtà lọ ni. ṣàdédé lèmi náà bá wà yín. mo dáràn olórí burúkú olúwa lè dẹrú eléyìí wò. o sì tó ń kọ̀rọ̀ sẹ́yìn pé ta ló lè dẹrú eléyìí wò. ṣé wo ò mọ̀ wípé Àdìgún ọmọ Abíjà òní ò dẹrù ṣẹlẹ̀ báyìí wò. Àdìgún ọmọ Abíjà. òun ni. sọtán mo dáràn. ní òru àná ariwo gba gbogbo agbègbè po ni a lọ lu arákùnrin olùbami àtàwọn kinní burúkú ayé ó tiẹ̀ tó yìí tó fọ́ lójú kan. ẹ má jà sọ bẹ́ẹ̀ o elédùn àlọ́rọ̀ náà kúkú yé o. ó sì yá àwọn amọ̀kùnsẹ̀ka tí ń bẹ láàrin ìlú wa yìí àbí Ọlọ́run ni kó gbà wá o. èèyàn ṣe fẹ́ràn olórí burúkú Àdìgún èèyàn ṣe fẹ́ràn rẹ̀ kéèyàn ṣe pa èèyàn kó pa èèyàn ẹgbẹ́ rẹ̀ ẹ wò ó àbí bó làtí a fẹ́ ṣe báyìí. máa lè mi. Ta lẹni tó wò sùnsùnsùnsùn nínú ìlú wa yìí tó pa bàbá ọkọ mi? Ayé mà níkà o. bẹ́ẹ̀ lábí ni wọ́n sì wò sùnsùnsùnsùn wọ́n kẹ́mi lẹ́yìn ọ̀ọ́kán wọ́n ṣemí wọ́n mú bá ń kọ́lé mi wọ́n rán lọ́sọ́nu àmọ́ sá aya mo ti mọ bí ìdí ti jà wá Àdìgún ni Àdìgún ọmọ Abíjà ló ti sẹ́yìn. Àdìgún ni o òun ló lérí tó léka tó wá sí inú ilé mi tó sọ wípé àfi tó ń balẹ̀ yìí bá ń kọ́lé ó sì wí bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀. tó bá wá rí báwọn balẹ̀ mi kí ni nǹkan tá a wà ṣe sí. àbí ṣé bá ṣe fọwọ́ lérán tá a mọ̀ wò ni. wọ́n bàbá mi á lè jí lọ láàárọ̀. ẹ̀yin ẹ̀sọ́ baálẹ̀ ni mo rí ẹ̀ káàárọ̀ ọ̀rọ̀ sọ́wọ́ àárọ̀ tí ò sí. baálẹ̀ ní àwa àti ẹ̀ báyìí kájọ máa fojú kan àwọn báyìí. baálẹ̀ bẹ́ẹ̀ni èmi alóde ń wọ̀n sẹ́ baálẹ̀ ń ọ̀dà ẹ wò sẹ́rí ẹ mọ̀jẹ̀ ká bòkú lọ dé lóró ẹ bá mi sọ fún baálẹ̀ pé àìbó ní sẹ́rin ò pé tí n bá ti tẹ òun wà yọjú sí wọn. baálẹ̀ ni ó ní tó bá mú lálá gidi gan-an ká máa gbé ẹbọ ni. èmi ẹ wo ẹjẹ apẹ ẹjẹ àfihàn lẹ lórí ẹni tó bá yẹ ká pọ́nlé ẹjẹ afọlápọ̀nlé ẹ mọ̀ sùn wájú. ẹ ń so. Ibo ìyá mi wà lè lọ, ìyá mi tí kì í jáde. Ó ti yé mi. Àṣé mo fi inú gbóná. Tí èyí ti jẹ́wọ́ báyìí. Kíká láti ṣe níyàwó àti ṣe sí ọ̀rọ̀ rẹ̀. Kí ni wọ́n máa gbàgbé lọ́wọ́? Ṣé ẹ rí èyí ká ẹ pé wọ́n dé wọ́n ti lè ìyá ẹ pé wọ́n ojú wọ́n ti kú. èrò náà ètò yìí náà lẹ fún mi lágbára ní ìwájú ọkọ̀ sí ní ìṣẹ́yìn ààrẹ wọ́n tó pẹ́pẹ́ ẹ̀yìn náà lẹ pé nkọ́dé kọ́rí ẹ pààrọ̀ òrìṣà ẹ̀yin lé ní kọ̀rọ̀ nígbà ọ̀run mi là ń bọ̀ ilé ayé ẹ̀rọ tí ìkọ́rọ̀ ọ̀gọ́dọ̀ láyà tó mú lọ òhó kùdù lọmọ tó mú lọ ẹ̀yin ẹlẹ́yà abìyẹ bá gẹ̀rẹ́ káàdì oríkà mẹ́ta ẹgbẹ́ bo nínú rẹ̀ onítorí àwọn ẹ̀yẹ olókùn ayé tí nígbà tí mo mú lọ́wọ́ ó ní kò lè dá kò lè ní gẹ́ kò láṣẹ o oníkọ́ yẹ̀yẹ́ mi ìyá mi gbọ́ kán ọdún. Káwé fún ni ká gbọ́ ní ìsàwọ́ oúnjẹ rárá. Ká sọ̀rọ̀ fún ni ká gbàdúrà mi. Àgbọ̀dọ̀ tó ní bá gbé ní ká mọ̀ tọ̀rọ̀ bá rẹ̀ ní sọ. Àwí gbọ́ ọ̀fọ̀ kò ní mú ní kíkà àbámọ̀ bọ̀ ni.
sí àgàdà gómìnà èṣù pó adúrú bí bàbá mi ṣe bá mi sọ̀rọ̀. Àkànjí ìrìn rẹ bó ń ṣe rìn nínú ìlú yìí ọ̀tẹ̀ ńlọ́rùn kò tẹ́ ńlọ́rùn Àkànjí èyí ti rí gúlégúlé rẹ yìí pọ̀ jù ojúkẹ́ rẹ ìwọ nìkan ni ìwọ nìkan mo gbójúlé tó sì ṣe jẹ́jẹ́. bàbá mi àṣẹ ń wà nírú yín ní bàbá tí mọ́lẹ̀ ṣe bó ṣe wù mí láàrin ìlú ni. gòmí ọ̀sọ̀ọ̀sọ̀ lọ́rọ̀ ọwọ́ àbọ̀ ọ̀gbọ́n ọmọdé yẹn ọmọ òun wọn pè lẹ́fọ̀ọ́ òdì arántí alágbára tó ti lọ ẹ̀dọ̀gbìn lásán lọ́tẹ̀ bàbá lóòṣà tálágbára òfin rántí ìgbà ọ̀ràn tí Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun kábíyèsí ìbà rẹ Ògèdèngbé tilẹ̀ ti jẹ̀sà Fábùnmi tòkè lẹ́sí lísàbí tẹ̀gbà ńkọ́ ó ti gbàgbé ikú mi ní àjàdí ìpò gbogbo wọn ni wọ́n lò lé ayé kí wọ́n tó bá lé ayé lọ ìwọ́dà ọmọ kankan nínú wọn kò tẹ́lẹ̀ bàṣubàṣu bẹ́ẹ̀ ni òṣèlú gbà kí wọ́n fọwọ́ padà bàbá òkú lójú. baálẹ̀ ní ká mọ̀ bí ẹ̀bùn báyìí lẹ́yìn ìdájọ́ tí baálẹ̀ ti ṣe ẹjọ́ ikú ni wọ́n sì dá fún ọ. lẹ́yìn ìlú mo ti bẹ baálẹ̀ tó tí mo ní mò ń mọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ tí mo ti bẹ̀ wọ́n mọ̀ nǹkan kan mọ̀ mọ́wọ́ wọn mẹ́sàn-án orí pé mo kọ́ ìdí ìdàgbàsókè láàrin mi náà ni mo pé mi ní mọ̀ mú ọ̀páyán náà mi ọ̀páyán rí. wò ó gbọ́ aṣọ ọ̀gbọ́n ọmọ yẹn mọ́ ọmọ yẹn ti wò ó. kò sọ̀rọ̀ wọ́n yẹ kí kálukú wọn ṣe sùúrù fọ́rọ̀ bá délẹ̀. gbogbo ẹni yòówù ọ̀rọ̀ ṣojú ẹ̀ kò ṣojú ẹ̀ tó bá ti ń lọ́wọ́ kejì kẹta nú báyìí owó àti dàgbà tó károwọ́ ká tó dájọ́ ọ̀pọ̀lọpọ̀ dájọ́ ni ẹjẹ́ á mọ fílẹ̀ fódùmarè òun lọ bá tọ́gbọ́n tó mẹjọ́ dájú gbogbo àwa tá a wà láyé yìí lọ torí n tó ṣóòkùn lójú èèyàn kedere lọ́hàn sólódùmarè ọ̀hún adájọ́ àgbà tí ń bẹ lóde ọ̀run kò ní ẹjẹ́ á mọ fẹjọ́ dídá fún un ṣe gbọ́ ẹ mọ́ jà mọ́. fẹ̀kàn tẹ́lẹ̀ ní èmi rẹ̀ kúkú sọ̀tà ara wa n tó sì ṣẹlẹ̀ yìí kì í ṣèmi mo ṣe àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí ó ti tán nú èmi. méjèèjì náà ló gùn gùn lóbìnrin lásán gbọ́dọ̀ mọ bá ọkùnrin fa ẹni tí wọ́n ń fa bí ìbá ṣe pé wọn náà ní tó gbẹ́kẹ̀lé ní oúnjẹ rẹ̀ ayé òṣè lóyún wọn bí wọn. ó ta fà sókè ó yí dọ́gbọ̀n rí bọ́ba yẹn